Hallelujah, hallelujah, hallelujah. Celestia TV, Directorate of Media Production presents Celestia Church of Christ Worldwide, featuring Celestia Church of Christ USA Diocese, Harvest 2019 Extravaganza. To cover your harvest on Celestia TV online, contact the Media Directorate at +1 347 536 4384 or +234 806 298 2431. Don't be left behind. Promote the gospel of God and God will promote you. For TV advert on your harvest and church activities and for full coverage in U.S. African Eye, call and book in advance. Hallelujah!
sọ̀rọ̀ ìbànújẹ́ oríire Adébáyọ̀ orúkọ Jésù Adébáyọ̀ there is something that makes me come into your presence. There is something that makes me come into your presence. There is something that makes me come into your royal mother. Because we are the children that praise God. Our God is all Jesus. Fire, I know who God says I am. What he says I am. Where he says I am. I know who I am. I know who God says I am. What he says I am. Where he says I am. Hallelujah. We are walking from. Thank you. God bless you. Ilé máa rí kàlọ́ jọjọ́. Elia, Ẹni ọpẹ́ àti ìyìn yẹ, a fi ọpẹ́ fún orúkọ rẹ̀ ní àti ìgbà ọpẹ́ wa. Láti èṣù, ó jẹ́ kí ìṣẹ̀lẹ̀ tí kò ṣẹlẹ̀ sí wa. Ó fọ́ kó ṣubú ojú kò tó ikú. Ó pa ọ̀tá lẹ́nu mọ́. Ó mógun àìsàn. Ó sọ wá di ọmọ rẹ̀. Ọpẹ́ ìyìn ògo ní orúkọ mímọ́. Gba ọpẹ́ wa. Ọpẹ́ ló ń jẹ rẹ̀. Tí a bá ní ká máa jó láti òní fún ọba ìṣòro fún orí rẹ̀. Ọ̀pọ̀ tó wà lọ́wọ́ ní ọwọ́ tí kò ní ṣe rẹ̀. Adúgbò lẹ́nu wa láti fi alábàáyé fún ọlọ́pẹ́ tí ọjọ́ òní gba ọpẹ́ wa. àmín Jésù. Ọwọ́ àfilẹ́ ìṣàkíyàn fún wa. Àmín Jésù. Ọdún tó mọ̀ fún bá wa láyé. Àmín Jésù. Wá sí ọmọ rẹ̀ fún láti rẹ̀ ìrìnàjò rẹ̀. Ó láwọn tó fẹ́ lókun. Àwọn tó fi lóyún. Àwọn tó yàn wọn ló ṣe lókun. A rí bẹ́ẹ̀ pé wọ́n ló fi ọmọ rẹ̀. Wọ́n jẹ́ kó ṣubú lọ́la. Àmín. Lọ́la tó ń bọ̀ wọ́n jẹ́ kó ṣubú. Àmín lórúkọ Kristi. Àwọn àgùntàn tó ń kó ọkọ̀ lẹ́sẹ̀. Àmín Jésù. Wọ́n jẹ́ kó kó wọn ṣù. Àmín Jésù. Wọ́n á pè Ọlọ́run sí lẹ́yìn ìkórè gbogbo ọmọ ìjọ ìkọ́mára lé máa ń lé ọ̀ọ́ta bá ṣèkórè tán lẹ́yìn ìkórè a máa ń rí àmì ìkórè ní àmì ikú kò ní jẹ́ ti yín a ó máa rapọ̀ mọ́ ọkọ̀ gbogbo ọkọ̀ tó wá ìwé ìgbé Ọlọ́run ló ń ṣílẹ̀kùn náà sílẹ̀ ẹ ò ní ju ẹni tí wọ́n wá ẹ ò ní rìn nígbà tí kò yẹ kẹrin ohun àbámọ̀ lẹ́yìn ìkórè kò ní dé báyìí ájùmọ̀ ṣoríire Jésù Kristi agbára wa. Àṣẹ ti bàbá orí ọ̀fẹ́ ìgbàlà ti Jésù Kristi Olúwa wa èmi sọ̀hún ìdàpọ̀ ẹ̀mí mímọ́ yóò bà lé yí.
ọ̀run yóò tẹ́wọ́ gba ọpẹ́ yín. Àwọn ọmọ yóò dìjì, wọn yóò di àràbà, wọn yóò pàṣẹ láwùjọ àwọn alágbára. Mo gbé màmá wa lé ọlọ́wọ́ Ọlọ́run àwọn àyànfẹ́. Ológo nínú ọba alábàbà ìmọ́lẹ̀. Ìlọ́pọ̀ agbára tẹ́ gbé wọn dìbò rẹ̀. Ọlọ́run gbé ọmọ rẹ̀. Sorry,
Ògo ni fún bàbá. Ògo ni fún ọmọ. Ògo ni fún Ọlọ́run ọba ìlú mímọ́. Jehovah, Jésù Kristi, Michael mímọ́, ọba lánàá, ọba lónìí, ọba tí ó wà sí bàbá yìí kò ní sí. Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run mi, ọba tí kì í fa àwọn tirẹ̀ sílẹ̀. Hallelujah, hallelujah, hallelujah. Celestia TV, Directorate of Media Production presents Celestia Church of Christ Worldwide, featuring Celestia Church of Christ USA Diocese, Harvest 2019 Extravaganza. To cover your harvest on Celestia TV online, contact the Media Directorate at +1 347 536 4384 or +234 806 298 2431. Don't be left behind. Promote the gospel of God and God will promote you. For TV advert on your harvest and church activities and for full coverage in US African Eye, call and book in advance. Hallelujah! Ọlọ́run mi, ìwọ lójú tí mo fi ríran, ìwọ ní kọ́kọ́rọ́ tí mo fi sílẹ̀, ìwọ lórí tí mo ń kọ́, ìdárayá o, ọ̀pọ̀ jẹ́ kó tóbi, kíkì mo ní tí mo lè mú wá o, mo wọ́n lẹ́, mo yíyan bàbá Ọlọ́run mi. Ọlọ́run mi, Ọlọ́run mi. Mo wà nínú àlàyé ènìyàn, lọ́wọ́ ní bàbá mo wà nínú àlàyé ènìyàn, lọ́wọ́ ní bàbá mo wà nínú àlàyé ènìyàn, lọ́wọ́ ní mo wà nínú àlàyé ènìyàn, lọ́wọ́ ní mo wà nínú àlàyé ènìyàn, lọ́wọ́ ní bàbá mo wà nínú àlàyé ènìyàn, lọ́wọ́ ní bàbá mi lọ́wọ́ mo wà nínú àlàyé ènìyàn, lọ́wọ́ ní bàbá mo wà nínú àlàyé ènìyàn, lọ́wọ́ ní bàbá.
tó bá ṣe wọ́n ni wà á tún ká dọ́là lọ mi. ọmọ ẹ̀ṣẹ̀ ọ̀ṣẹ̀ ayé mi kò dá. Nígbà nígbà ayé mi kò dá wọ́n ni. Bàbá ayé wọ́n mi lọ. Olúwa kò dúpẹ́. Olúwa kò dúpẹ́. Olúwa kò dúpẹ́. Olúwa kò dúpẹ́. O ṣé o Jésù. Olúwa kò dúpẹ́. Olúwa kò dúpẹ́. Ẹni tí ó fi dé dúpẹ́. Ẹni tí ó fi dé dúpẹ́. Ọba tó ṣàánú mi nígbà gbogbo. Ó ní pẹ́ ẹni tí ò ní jẹ́ ojúpẹ́ tán. Ẹni tí ò ní jẹ́ ojúpẹ́ tán. Ilé níwájú mi lè tẹ́lẹ̀ ìrìnàjò yóò dé. Ìwé lọ fún ilé ó sì máa ilé báyìí. Ètò ìdí mi lọ́wọ́ ilé ayọ̀ mi. Ẹ̀mí mi máa lọ ṣàkóso ilé ayọ̀ mi. Ẹ̀mí mi máa lọ ṣàkóso ilé ayọ̀ mi yóò. Ẹni bá fẹ́ bẹ́ kí nínú ilé ayọ̀ mi. Àbí tó fẹ́ gbogbo ìṣẹ́ mi yó. Bóyá nínú ilé mi láti lọ́nà lọ́wọ́. Ọ̀rọ̀ àìlóbi ilẹ̀ sí ilé lápapọ̀. Ọmọ ọ̀gbẹ̀rẹ̀ gbàgbé o, àkìlọ̀ aláàrẹ̀. Ẹ̀mí mọ́ lọ ṣàkóso ilé ayọ̀ mi. Ọ̀sọ́yà ilẹ̀kùn ayọ̀ mi ti ṣí. Àwọn ti ṣí lẹ́kùn o. Ẹ̀mí mọ́ máa ṣe kẹ́kọ̀ọ́. Yorùbá ní tó bá wọn àgùnrú èmi tó fẹ́. Àgùnrú èmi tó fẹ́ Yorùbá bá tó náà mẹ́. Yorùbá wá tó náà mẹ́ bàbá wí wá tó náà mẹ́. Pẹ̀lú dájú Yorùbá yẹ ẹ̀ẹ́dẹ́gbẹ́ òkú náà pẹ̀lú dájú Yorùbá yẹ ẹ̀ẹ́dẹ́gbẹ́ òkú náà. Ó yá bí wá ṣe òní wá tẹ̀lé wá tẹ̀lé ìbílọ̀.
lórí ọmọ lọ́dún rọ́bà ló fi gbà wá. Òun ara wa padà, ó wá sọ wá dọ̀mọ́. Sweet mother, sweet mother, I got to my God. But it's not the way you suffer. Sweet mother, sweet mother. Mama, that's so she don't understand your heart, sweet mother. I never forget it from when you suffer. Yeah, yeah, stand up, make you not cry again. Olúwarun ó máa fa ọmọ dàbí lẹ́kọ̀ọ́ Èdùmàrè ọba pápá. Mo ní pé Olúwarun ó máa fa ọmọ dàbí Èdùmàrè ọba pápá. Mo ní màmá wa wọ́n ṣe púpọ̀ lọ́wọ́ wa tí a mọ̀ ọ́. 1, 2, 3, oh yeah, mommy, oh, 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 mommy, yeah, yeah, anybody who needs it, I'm Psalm 15. Mo wá ní tó bá wa àgbàgbé. Mo fi ìyọ́nú Ọlọ́run bẹ ní àpá. A ò gbọ́dọ̀ wọ pẹpẹ Ọlọ́run láì má wọ fún ìgbàlẹ̀ àwa. Mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín. Olúwa sọ wípé tí mo bá ṣojú ṣáájú, ó ń pè mí àti òun àti Ọlọ́run. In the revelation, I was told that I was being prejudicious, and I said, in which way was I prejudicious of Parish? And I was told that some elders came to the altar with a regalia. And I was warned to tell the elders at the altar that anytime they sit in the altar, they must be the full regalia. Otherwise, I won't be responsible for that mischief. Olúwa ní ohunkóhun tí o bá jẹ àgbàdo tí o bá fọṣọ rẹ ní o gbọ́dọ̀ àláwọ àwọn àgbàkókò pẹpẹ a ó béèrè rẹ lọ́wọ́ mi ó wà nínú òfin. I've read the book of Psalm 15. I saw exactly what God was telling me. He said, irrespective of your position, when you go into the altar, you must have your full regalia. Otherwise, I personally will be held accountable. Mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ wá. Tí o kò bá wà nínú aṣọ ìkúnwà rẹ, a ò ní gbà kó wọ pẹpẹ Ọlọ́run. I beg you today, if you are not in your full regalia, you will not be allowed to enter into the altar. Ẹ̀yin olùṣọ́ àgùntàn tí ẹ ń pe àwọn èèyàn láti wá, ẹ máa sọ fún wọn tí wọn ò bá wọṣọ iye wọn. Ẹ̀mí Ọlọ́run kì í ṣe mi kò sí kan tó kàn mí. Wọn ò lè wọ pẹpẹ Ọlọ́run láì bá ohun Ọlọ́run wà ní ìbámu. Shepherds of plurally addressed, if you are inviting people to the house of God, let them know that they must be in the full regalia. If it were left to me, I wouldn't care much. But it's a very important spiritual instruction from God that must be respected and followed with the mandated deed. Ó má dàbí ojú ìṣáájú, ó má dàbí pé a rí àgbà fún láti òní lọ gbogbo ìkórè tí a ó máa lọ. A ó máa gbé àga sí ẹnu ọ̀nà ọdún báyìí. Gbogbo ẹnikẹ́ni tí ò bá ti wà nínú aṣọ ìdúnwà tí a bá ní fún ó máa wọ pẹ̀pẹ̀ tó má bínú òfin Ọlọ́run la tẹ̀lé iṣẹ́ òfin ènìyàn. Futuristically, in all events that will be attending, all elders that are not fully robed in the full regalia will be accorded the honor of sitting outside of the altar where they will sit right there. We have to follow this important injunction from God.
I thank everyone that came to this harvest today. I thank Baba Olorun Ishola, my state evangelist Yusuf, the regional evangelist, my brother Superior Adewumi, the service conductor of today that came all the way from UK, Manchester. I thank all those people who came from far and near to witness this open heaven harvest. May God Almighty open heaven for us. The goodness of God be upon with us. We have visitors from Nigeria. We have visitors that came from Minnesota, from all parts of the world. I thank you, and may God Almighty bless you. The Lord bless you and keep you. The Lord make His face to shine upon you and be gracious unto you. The Lord lift up His countenance upon you and grant you peace. Thank you, and God bless you. A kí gbogbo àwọn tó wá bá wa ṣe ìkórè ọ̀run mi sí lónìí, Baba Olorun Ishola, tó jẹ́ General Superintendent Day for the entire United States. Baba Aladeseye that came all the way from Nigeria. Baba Yusuf, State Evangelist, Regional Evangelist, and all people that came. Àti gbogbo àwọn tó wá láti Nigeria ni o, láti London ni o, àtẹni tó gbẹ́sìn ó wá láti London, Superior Adewumi, àti Mama G.O. Oyewusi tó wá láti Nigeria. Gbogbo àwọn tó wá láti Nigeria àti láti gbogbo tó wá láti gbogbo orílẹ̀-èdè Amẹ́ríkà yìí, mo kí yín pé Olúwa yóò bùkún fún yín, Olúwa yóò gbé yín ga o. Àtúndínwòye ẹ̀mí wọ ipò tó dára jù lọ lọ́lẹ́ máa wà. Àjọ péjú ṣe ni a ò ní pẹ̀dín. Olúwa fún yín lẹ́mìí gígùn àtàlàáfíà, ẹ̀ ní gbọ́mọ sí o. Ọ̀run yá sí lórúkọ Jésù Kristi Olúwa wa.
àdàwáyé mú lọ́lẹ̀ lẹ́tùmọ̀ àdéyọba. Ó yẹ bá mi sọ fún wọn wípé kì í ṣe bí mọ̀ ọ́ ṣe. Ó ní kì í ṣe àkàrà rẹ̀. Yẹ́sẹ̀sẹ̀ kì í ṣe títóbi rẹ̀. Ó yá ló fi dá ẹ̀ sí o. Ìwòsàn kì í ṣe kì í ṣe. See
Hallelujah, hallelujah, hallelujah. Celestia TV, Directorate of Media Production presents Celestia Church of Christ Worldwide, featuring Celestia Church of Christ USA Diocese, Harvest 2019 Extravaganza. To cover your harvest on Celestia TV online, contact the Media Directorate at +1 347 536 4384 or +234 806 298 2431. Don't be left behind. Promote the gospel of God and God will promote you. For TV adverts on your harvest and church activities and for full coverage in US African Eye, call and book in advance. Hallelujah!